ọmọṣe lè láṣe mọ. ọlọmọṣe lè láṣe lágbére. ọlá ìyá nẹ́bí wa muhammad. àṣọ́tọ̀ládúrà 5 naira ṣọ́ọ̀ṣì ọ̀tọ̀ládúrà 10 naira. ó kú bí èèyàn márùn tí èèkàn mi wọ́n wá dọ́gbọ́n wọwọ́ ọ̀gbẹ́ni yẹn mo rí pé 200 naira lọ́wọ́ lọ́wọ́ ẹ̀ alàgbàbá ní. orúkọ jésù gbàdúrà fún kó ṣèyanu jésù olúwa àmì. ẹni tó tẹ̀lé ẹni tó mú 200 naira dání 500 naira ní. nígbà tó gba owó ẹ̀ báyìí tó ti wò báyìí tó ti ṣáìtì ẹ̀ tó ti pẹ́ 500. orúkọ jésù ẹ̀rí pé orúkọ jésù wo ní pẹ̀jọ orúkọ jésù 200 naira lọ. olúwa gbàdúrà rẹ̀ jésù kristi olúwa wa àmì. ẹni kẹta ọ̀dà mi pẹ́ lọ ń bùkún yẹn ìyẹn bá lọ mú 2000 naira. tálágbà ti ri pé 1000 méjì báyìí tó ní tó gbà ní ọwọ́ mbẹ̀ tó ní kúrì. olúwa kò bú àdúrà rẹ dé òpin ilẹ̀ ayé jésù kristi náà. ọwọ́ akọ ẹnìkan kó tó kàn mí bẹ́ẹ̀ lórí tèmi náà ti ń wú jẹ́yìn mo dẹ̀ gbowó advert kan bí 25,000 ọ wà lápò mi. ẹni tó wà wájú mi ìyẹn bá mọ lọ mú bí 4,000 lẹ̀ lálàgbàbá ní ó gbé ọwọ́ lé lórí báyìí ni. mo wá ń rò pé nígbà tí ọlàgbà gbé ọwọ́ lé ẹni tó mú 4,000 lórí tí n bá lọ 5,000 lẹ́yìn bí jẹ́ lọ́ba gbàdúrà fún ní 4,000. olúwa kó gbọ́ àdúrà rẹ̀ ọlọ́run èyí jẹ́ oníge ibrahim oníru ra ọdún máa kẹrin ọgbọ́n tí olúwa nílẹ̀ àti ẹkùnrin àti àwọn tó tẹ̀dọ̀ sí gbọ́ àdúrà rẹ̀ kó o má ṣe sìnrìn jésù kristi olúwa wa. orí tèmi náà bá wù bá fi 5,000 cash bá nà báyìí ó ní kí n lawọ́ mi bá nà báyìí ló bá gbà mí lọ́wọ́ mú. ó ní aláròye mo ní sáà ó ní orúkọ jésù orúkọ kúrì máa ká orin sí ìrìn ẹni káìrì lásán. ẹ rí onínilála olùọlá ní gangan sọ lónìí la rodò ká láṣọ káṣọ wá àgbà bí ó bá láṣọ méjì kó má rodò lọ fọṣọ kó má bàa tẹ ó mọ fi ní ẹni mọ tí sùn ló lè ṣọkọ ẹni mẹmu ológun ló lè ṣọpọ àbíkú àbíkú àgbò níwọlé tán gbogbo wẹ pé kó jẹ. àjà ni mo fi sọ wípé afẹniorí bá ń ṣe obìnrin ò ní súnmọ ní káàtà dímẹyìn afẹniorí bá ń ṣe mo ta ká òṣì dànù orí burúkú ò ní jẹ tèmi nínú ọdún tuntun. Allah, Husini loti fi kaya ilahi, malawu zandu kolilu, mufulisu bisidi kiyati, indaba bi kaya jelilu. Allah, sabu ni azimu, fatibiri. Zambale azima innahu sakasu kerimu muzibu ne abudu zelim. Allah, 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 Allah. Binu isiya nuwa nisiya nuwa sahu bada sawi mika isa nuwa bodilu bada ito ili jazil. Allah, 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 Allah. Kala ya Rabbi sunubi misli rawli la tu'adu fafu anni kula zambi fasifai sabu ali jamil. Allah, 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 Allah. Bàbá mi Alasko, mo wá pé orí wa dọwọ́ orí dọ́là nílé wa. Bàbá olóbì ló lórí àwa jíwèrè, bó ṣe jíwèrè tó fi ń bẹ̀rọ lọ́hùn. Gbogbo àwọn ẹni ọlọ́hun náà nífẹ̀ẹ́ bàbá mi. Mo jọlá bàbá lọ́dọ̀ àwọn ẹni ọlọ́hun. Sọ̀lìwá sẹ́lìm, alánàbí yìí, àìrìlwàrà mọ̀kànmọ́dìl àmìní. Sọ̀lìwá sẹ́lìm. Allah nabi ye khairul wara Muhammad al-Amin.
Sali wa selim ala nabiyum khairil wara muhammadil amini eh sali wa selim ala nabiy khairil wara muhammadil amini eh mo lowo mo bi mo mo la la fi ao la yo fi fi ku pe mo ni Mustafa ba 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 salli wa sallim ala nabiy khairil wara muhammadil amini eh araba mi kalo lodo mu omo mi o ngba layin ni bo ti be de wa ni repete ni salli wa sallim ala nabiy khairil wara muhammadil amini ara mo ni baba kan to kari lola gbogbo gbe ma logo adebi la lo ni momo ani lojo ni o lojo ni mo se o aya lo lo korin o emi ni fo keru ka to korin o do shoke ba o ye ye ore ye ye Abi zase ma laiyo tasi kwenjo ri abebi Bawa Yeye la olorin momo National Union Lagos State Ogute meta sonu Amo koni ba je laiyo Daduro ayeye Gbogbo pe mo patapata koni ba je Awo la ngbo ajade so Ejo Gbogbo ebute mata so koni baje momo moni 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 ka josho ama baje ka de marise mo pada leyin mi ro bi olohun olohun mo pada leyin ro bi olohun pore da pada ru olohun ka rewe mo pada leyin ro bi olohun Ede ko kale kalosa Ede ko adu tiwa Opa fa music Baba mi ha we da hala so baba wa Awako Olorun Awako Olorun Awako Olorun ni Awako Olorun ni Baro lori to ya be akun sara Ibi ala sara bodo ibe baro lori to ya be akon sara music advertisement association of nigeria ebi awa so gbodo ba je Ẹgbẹ́ tọ́lọ́rán sáwà olórí ẹgbẹ́ àwà kò gbọ́dọ̀ bàjẹ́. Obì gbòòrò yéèbà káàbọ̀. Music Advertisement Association Nigeria. Ẹgbẹ́ wa kò gbọ́dọ̀ bàjẹ́ ẹgbẹ́ tọ́lọ́rán sáwà olórí ẹgbẹ́ wa kò gbọ́dọ̀ bàjẹ́.
Music Advertisement Association Nigeria. Ẹgbẹ́ wa kò gbọ́dọ̀ bàjẹ́. Ẹgbẹ́ tó lọ ń rán sàwà olórí. Ẹgbẹ́ wa kò gbọ́dọ̀ bàjẹ́. Ẹgbẹ́ wa kò gbọ́dọ̀ bàjẹ́. Ọba ẹgbẹ́ wa kò gbọ́dọ̀ bàjẹ́. Ẹgbẹ́ wa kò gbọ́dọ̀ bàjẹ́. Mo ṣe bọ́lá tán. Aláàjì, mo ṣe bọ́lá tán. Olórí yòókù kò gbọ́dọ̀ bàjẹ́. Ali Ajimi Abdulwahidi kò gbọ́dọ̀ bàjẹ́. Mo ṣe bọ́lá tán olórí yòókù kò gbọ́dọ̀ bàjẹ́. Kọ́mbe Rasak ibi ìtòye kò gbọ́dọ̀ bàjẹ́. Music Advertisement Association Nigeria. Ẹgbẹ́ wa kò gbọ́dọ̀ bàjẹ́. Tẹ̀tọ̀ ló rán sàwà olórí. Ẹgbẹ́ wa kò gbọ́dọ̀ bàjẹ́. Olókìdé onílé ní ìlókò kò gbọ́dọ̀ bàjẹ́. Mo ṣe bọ́lá tán nínú ilé yẹ kò gbọ́dọ̀ bàjẹ́. Mo ṣe bọ́lá tán nínú ilé yẹ kò gbọ́dọ̀ bàjẹ́. Rasak ibi ìkoyè kò gbọ́dọ̀ bàjẹ́. Ibi tó yè nínú ilé yẹ kò gbọ́dọ̀ bàjẹ́. Gbogbo mi ńlá ń kọ́ mẹ́sàn-án kò gbọ́dọ̀ bàjẹ́. Music Advertisement Association Nigeria. Ẹgbẹ́ wa kò gbọ́dọ̀ bàjẹ́. Ẹgbẹ́ tó lọ ń rán sàwà olórí. Ẹgbẹ́ wa kò gbọ́dọ̀ bàjẹ́. Aliaji Abdulwahid ọmọ oyè ìdíran kò gbọ́dọ̀ bàjẹ́. Kọ́mbre Razalo Bito kò gbọ́dọ̀ bàjẹ́. Gọ́nà Ẹgbẹ́mà kò gbọ́dọ̀ bàjẹ́. Ẹgbẹ́ wa kò gbọ́dọ̀ bàjẹ́. Ẹgbẹ́ tó lọ rán sàwà olórí. Ẹgbẹ́ wa kò gbọ́dọ̀ bàjẹ́. Ọ̀rọ̀ ẹ̀yìn ló fi ọ̀. Ẹgbẹ́ wa kò gbọ́dọ̀ bàjẹ́. Àwọn ọmọ ló ń gbó lórí jáde kò gbọ́dọ̀ bàjẹ́. Ẹgbẹ́ máa ń lè bùté mẹ́ta kò gbọ́dọ̀ bàjẹ́. Ẹgbẹ́ máa ń lè bùté mẹ́ta kò gbọ́dọ̀ bàjẹ́. Ẹgbẹ́ máa ń lè bùté mẹ́ta kò gbọ́dọ̀ bàjẹ́. Olómi ọba tó ń kọ́ kú jíire o kò gbọ́dọ̀ bàjẹ́. Music Advertisement Association of Nigeria. Ẹ
de ka bi ese nko mi yeke yeke isa ji e o se ka mi ese ayide lai sei ko so lori gbo ala ti won ijo ala ji laye and de ka ri mu mi o lo mi de sugbon mo ni bo se lo ko du mo mi ayide bi ma go no o lo mi de ka bi ese and if I look on it all, Gary, I do. Okay, man, I wish I could pick up. That's if I would look and if I knew for the corn, what do you want? My basket, I need my cashier. Shaka Bashoka, yes, you. I need my cashier. My president, I like you, Mr. Sakon. I might get complained, Lori, the booming. I did. I told him with the Lori, the Poloni, the Kumi. I might get complained, Lori, the booming. I like a man. I'm a follower of the other. God bless you. Only a walk along the jade, Carola. One look possible, you find it. You told your long, what you have a son, you pray. The Bolori, I need a car, you know, you know. I'm not crazy, can't do shit. I'm not crazy, can't do shit. Can't do shit, I'm not crazy. Don't be glad to hear you. Oh, I like your shit, cool, I'm not bad. Oh, I like your shit, cool, I'm not bad. Hello, me. Oh, why are you well, you know, and the car you won't know, my dear. Oh, my wish of God, and the bomb hand out of my shit. Oh, no, me, no, me, God, yes, you. I'll go, Sako, for a while. I'll go, Sako, for a while. Oh, I'll go, Sako, for a while. My God, Hadaka. All you goes up for a while. Ain't a machine saying, oh, I don't got him with you, little bit. Do you know what it is? Go for it, you come. Go for it, you come, you be called up. Tabash, she said, everybody can register. I'm a register. Ask someone. I don't go. I could have been out for. Arabic teacher, if I do see, come up here, sabe que puma. Come up here, I need a car, you know, to go by your commando. Oh, tell you about God, yes, you, love my beautiful, I don't call you, call you. Oh, tell you about God, oh, love my beautiful. I don't know for you. Harry, I want to come back. Come and say, Jabo. I want to stop you, Carry. About what they want to get out. I like you, Mr. Balakon. About what they want to get out. Oh, tell us so. Go, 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 oh, tell me, oh, love me, be my God, come here, say it. Hey, you know she took my money. Hey, you ain't gonna. Oh, shh. You know she took my money. I want my baby, come here, say it.
oni kin ka lo kabiyesi o oni kin ka ga lo kariun kori kori oni kilode oni kari goro lo se ka wori ta ma gba o kabiyesi o gaga bi olori mo tele won kabiyesi o mori men hala kan pata pata atun won mushi ande kari won yo lomide olori ti agba o kabiyesi o awon to n bo leyin da a o kori won gbogbo bi ti mo de olori ti mo gbo mi o ni darugo ande kari won kori kori sebi gbogbo wa le n sise fun abokan kan ni ayinle kari won te n sise fun ẹ jẹ ka mọ kájọ tún sọ ayinle kamiyesi a ase union leader lo jẹ ko ma sọ ti mo sọ ye ayinle kari won yoo lomi de ẹmọye rẹkọọdu labẹ tebu won. Wọ́n ò fi ẹ̀rí ooo kábíyèsí o. Ẹni tí ò bá ti rẹ́gísítà gẹ́gẹ́ bí olórí. Ṣé bá ló ṣe wọ́n ṣẹ́? Ọba a ò ní kọ́mpléènì o. Ṣùgbọ́n àwọn tó ti rẹ́gísítà tọ́ lórúkọ tọ́ sọ̀n tẹ́kún máa gbà o. Tẹ ò tó lè ṣe wọ́n kárin omi kò wá pa o. Nítorí Ọlọ́run mo bẹ̀ yẹ yé. Nítorí Ọlọ́run mo bẹ̀ yẹ yìí. Àyè kárí òun o. Ẹgbẹ́ máa ń yí kó nígbà jẹ́ ó. Kárí òun láíláí. Ẹ̀yin la gbójúlé. Ẹ̀yin lè ń gbé wáyé àti kàbíyèsí o. Òun tẹ́ ẹ bá ti filé. Wọ́n máa yé gbọ́. Òun ló máa béèrè fún un. Kárí òun kọrin kọrin. Gbogbo olórin. We are about to register with man. Pé kọ́ máa lo ṣe ìwà kàbíyèsí. Ṣùgbọ́n ọmọ tàbá ti rẹ́gísítà tán o. Kàbíyèsí a ò gbọ́ tán mọ́. Ìyẹn ló ń ṣe wá o Aláàjì Mùsùlùmí Ọlátán. Ẹ ṣàtúnṣe àníkẹ́ ń sọ ìyá ìlú o. Ọba kàbíyèsí o. Bàbá ti ṣe wá tán. Ó dọ̀dọ̀ máa ń. Àwọn ló máa gbé jáde. Àyìnde kárí ó kọrin kọrin. Ó lómi dé omi kàbíyèsí o. Tabarira sojoba pe o eh tabarira sojoba pe babarira sojoba pe o eh tabarira sojoba pe e kwati jawula wi babarira sojoba pe tabarira sojoba pe eh tabarira sojoba pe Ẹ kú àti ìdọ́là wí.
Kita
ma ma fa ji mi bo e je ka so ro si ti kekere e je ka lara wa loye ma gbo gulu mi de ka ni esi e ka ni bolu mi de O lo mi gbe ni karimu Be ba bi mi lere o Be ba bi mi lere o Wi pe sawo na egbe marun se La gbe music especially Fuji music Iṣẹ́ wo ló ń ṣe láàrin gbogbo wa? Yàtọ̀ sáwà tààtún jọ lórí nínú Fuji musicians. Yọ rọ̀bọ sáká níyàwó tó jẹ́ pẹ̀sìdì. Yàtọ̀ sí National Chairman tó ń jẹ́ Mafia Àkọ́dé olóòkòjò aṣáájú. Yàtọ̀ sáwọn Fuji elders, ìṣàwó ló ń ṣe àwọn ẹgbẹ́ mẹ́nu Music and Participants Association, kì í ṣe pé kàn fi wá pawó lásán, wọ́n tún bá wa mójútó ẹgbẹ́ wa gan. Bọ́bá rí bíi ta bú sí. Kí a nọ máa wá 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 sílé. Àbí kan kọ̀ owó pẹ̀ wá. Gbígbé Fuji ọkù sí ibi kan. Ogun mi rántí ọjọ́. Igba wuyewuye. Tala omi máa láìka àti àdínwó sílé mọ́nà. Àtàwọn àbúrò mi méjèèjì yóò. Ìgbà kan ṣègbọ́n mi sí omi òjò. Ìyá alábi pàṣípà mi tó jẹ́ Jibọ́lá àti Òṣùpá mi Ṣáídì. Èmi Àkọ́dé olóòpòjò Mafia. Àtọ̀rọ̀bọ̀ sáká ní ìyàwó pẹ̀lú gbogbo Fuji elders pẹ̀lú gbogbo ẹgbẹ́ Manu. Látorí mo ṣe bọ́ látọ́n tó jẹ́ pẹ́sìdẹ̀ntì. Àwa ló parí ẹ fún wọn ẹ máa ṣe ọjọ́. Mo ṣe bọ́ látọ̀ wá ìdí mi. Ìgbà ẹ̀ ti wá lára. Olórí ògidì ló jẹ́. Abudu wá ìdí. Àgùntàṣọ́ ló ní ọkùnrin ogun. Òun ló lórí ẹgbẹ́, gbogbo ẹgbẹ́ máa ń abẹ́ tí gbàgbé. Ọ̀rọ̀ Òṣùpá mi Ṣáídì àtàlábí mi bá Ṣùpá tó jẹ́ pọ̀pọ̀lọpọ̀ èèyàn. Nọ́ńkọ́ lẹ́tà bá mi nílé. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ń gbà mí lágọ̀ọ́. Pápọ̀ ní ẹ̀mbásí ni Paramount King as National Chairman. Wọ́n ní kí lè rí sọ sí ọ̀rọ̀ àwọn àbúrò yìí méjèèjì. Ìyẹn alábìrin bá Ṣùpá àti Òṣùpá mi Ṣáídì. Wọ́n ní ká tètè wá òun ṣe sí. Ọpẹ́lọpẹ́ mo ṣe bọ́ látọ́n Abudo wá ìdí. Àti gbogbo Fuji elders àti aláìjìyà ìlàbí kọ́ọ̀lì tì. Gbogbo wọn pátá
Ma gbọ́ mi
mo fola re mi ha mo fola wa ri mi ekun ba be du jo bi ekun temi akonde olo pejo ma wo le abudura mani awon ti fu mani egbe alanu barika fu ma ti amanu Let me go for me, Kamora, money. How could I, money, my whole love? About you alone, all of me, me, so that I have to move. Oh, my shallows. Oh, my shallow, money, me, Rapunin, yallows. Our love is ours, miss. So you go go again, man. Mainland woman. Mainland man. Music and Participants Association. Some in Nigeria. If you are not Barica, let me teach you. Shall we be? Yeah, you don't know.
ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀. Ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀. Mọ̀ọ́dún kan ó ṣe wù mí. Ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀. Ṣèrè bẹ́ẹ̀ ni jọra o. Ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀. Àwọn ti jọra olóyè màmá rẹ̀. Àwọn ti jọra olóyè màmá rẹ̀. Mo tún kí ẹ kí ẹ ọ̀gbẹ́ni alápálá. Jagun ọkọ̀ bá sí àtù ọ̀gbẹ́ni alápálá. Òkòkò títí lọ dá jàǹgbàdì ọ̀gbẹ́ni alápálá. Bàbá tàbá sí eke mi ọ̀gbẹ́ni alápálá. Èyàn tó yé ìran tó ń jẹ́wọ́ ìdí mo ṣe bọ́ látún. Alápálá ọkọ̀ ti bá sí àájù ṣe é ṣọ́ra gbogbo ti lè kó fẹ́ dìrà ọ̀gbẹ́ni ayapa ayapa. Ó ní mélòó lára mi o mélòó lára mi. Hello, pátápátá. Mélo lami. Sẹ́mi ò ní jọ́jọ́ fún mi. Lálẹ́ mélo lami. Sì ní wọṣọ tó dára ń sọrùn. Mélo lami. Sì ní mo bàtà tó dá ń sẹ́sẹ̀. Mélo lami. Sì ní oníláyà tó dá lọ́tẹ̀tẹ̀. Mélo lami. Ẹ̀gbà mi mélo lára mi gbọ́. Láyé mélo lami. Alápálá ní mélo lára mi o. Lálẹ́ mélo lami. Àtẹ̀rí ìlú bàbá ìlú rẹ o. Ìlú bàbá ìlú rẹ. Ìlú bàbá ìlú rẹ. Wá ṣeré, wá jó, ẹsẹ̀ kẹsẹ̀ máa jó. Ó jẹ́ o. Wá ṣeré, wá jó, ẹsẹ̀ kẹsẹ̀. Ọmọ ayé ó yá jó báyìí. Ẹ́ ó yá jó báyìí. Bẹ̀rẹ̀ jó báyìí. Mo ṣe mo dúpẹ́ agbá bí ìyá. Agbá bí ìyá ká. Gbogbo pọnrí títí dé pọ̀ sẹ́ni. Káre agbá bí ìyá ká. Ẹ bá ń tọ́jú kéréje píjà. Káre agbá bí ìyá ká. Èèyàn tó bá yẹ ní àdé bá ń jò. Mo ṣètò agbá bí ìyá ká. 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 Ó ṣe mú agbá bí ìyá. Ó ṣe mú agbá bí ìyá ká. Èèyàn bá lẹ́jẹ̀ ń fàájà yìí. Agbá bí ìyá ká. Wà láì ìlú bàbá ìlú rẹ o. Ìlú bàbá ìlú rẹ. Ìlú bàbá ìlú rẹ. Wà lọ́wọ́, wà pẹ́, wà lóyún, wà tọ́jú. Èèyàn tàbí bí bàtà ìbàlẹ̀ jẹ́. Ó ṣe mo dúpẹ́ ọmọ tó fọ́ lárí. Àbùdù àìní ni ó ṣe o. Kẹ́kọ̀ọ́ ọkọ̀ Tàdíjà. Ọkọ̀ ti Tàdíjà tù láyọ̀ mi búburẹ́ o. Fàbẹ́nujọ́ bí ọmọ méjì ni ó ṣe. Santos máa wọlé mọ́rẹ́ bẹ́ẹ̀ o. Ó jọjọ́ mẹ́ta àṣà ìdí mi. Àfijù ní àní Nàfọ́ọ̀dì. Jọlọ lálọ́lá Santos tó ń jẹ́ wẹ̀. Santos tó ń jẹ́ ṣàìdí tèmi. Àmọ́ ní ṣàìdí bọ̀bọ̀. Ìwọ́ lulú kíkọ́ rí o. President mo ṣe bọ́ látọ́bẹ̀ bá ń lọ. Ó ga ọ̀. Máa wọlé máa bá mo ṣe bọ́ látọ́. Aláàjú àìdí mi mo ṣe bọ́ látọ́. President gbogbo ẹgbẹ́ mẹ́. Mo dúpẹ́ ṣàìdí mi ṣàìdí Santos mi. Santos ọmọ mo gbọ́ ọwọ́. President máa wó lẹ́wọ̀n bá mo ṣe bọ́ látọ́. Ó máa ṣe ṣàìdí ṣàìdí Santos o. Èèyàn tàkàn bí Abbas gángan
o ma tojo meja baba be o ele mi e ba ti jaro o tojo meta baba be baba be baba o tojo meta baba be baba be o tojo meta moje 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 o tojo meta baba be o ye di mo ka wo la mo baba o aju wa ni mo se bona to Oh, how much I like it. I got a seat, group of people, not a long one. Why did he push a ball at all? It'll buy me keep a shame. It'll buy me keep a shame. Moshe, I got it, I had to. Ero ba mi ki moje Moje ba la jo wa yi di Hekun ogo ti da ya tu O lori egbe Gbogbo egbe ma nu Moje awa mi beji lo kere o I remain loyal o Moje awa beji fe ni Awa beji fe ni ka Oje, awa meji feni, awa meji feni ka. Walai, awa meji feni, awa meji feni ka. Wa ini baye fun eniyan, so pa oya. Wa fun elobi ma se ga ko so. Eyan to lewu to ya leyin orun lara ye nfe eni ba si je ba ti o lo be ni sa ara ye pa npe mo se bo la to o wa yi ki o lo yo ko pata pata wa yi ki mo se bo la to be bo la ko wa yi ki Mo se bo la to be bo la to wa o ko si da e tu mi bo la to wa e ke o ni daru lori e bo la to wa ma nu o ni daru lori e bo la to wa to tu wa ni da bo la to wa e ke ala nu ma ri ka wa idi mo se bo la to Switch it up in a two job. Caffeine out of good tea, Billet. I'll ask you to kick it, Billet. Lady Caffeine, that's all. Caffeine, baby. You're not me one no more, but she found that all. Mo se fọ la ton bi wa idi jagun oko idaya mo se oko idaya oko idaya ira wo so ton ba pele omo si ba ton bi le oluya are oko idaya omo si ba ton bi le oluya mo la to oko idaya Mo se omo ti Ibadan ni le oluya le oko idaya oko idaya oko idaya oko idaya oko idaya o ni o jaforiye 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 Oh, they were going to go.
o se ba lasan ni ko ja fori e ja fori e ja ko ma ja fenta ja ko ja fori e ja ko ma ja fenta ja ko ja fori e ja ko ma ja fenta ba la ton ja fori e ja ko ma ja o se ba la ton ja fori e sweet ka bi na tu ijo Lady, come here now to joy for me. Come here now, baby, beautiful Susie. Oh, look what she be there. I like how she be there. Lady, come here now to joy. Oh, Kiki, be there, me. Baby, I'm for going to check it. I feel like who challenge. Oh, Tamara, le coco, coco. Poco, the home, Malaysia, Jaja. Koroki, Kiti, Bile. Lawa, Kavila. Kavila, no, Tai, Bile. Suti, Kavi, Matu. Ayati, Tabudu, was you be. Was you work on Kavila? Was you work on Kavila? Was he who Abaka? Abaka Villa? Was he who Abaka? Was he who Abaka Villa? Abaka Villa, you will say, boy, was he who Abaka Villa? Abaka Villa, you will say, boy, was he who Abaka Villa? Kavina baby mi dile O mi laje mi ma wole o ade sokunle ade kunle mi o tojo mi lade O mi laje mi bobo O mi ya le mi je puti gogo Olu ya de bomba duwe o Olu ya de mi ke ba mi kan wa de kunle de buti gogo e ba mi kan wa de kunle ade so kunle mi Olu ya de bomba wejo ye ilu baba ilu re o ilu baba ilu re ilu baba ilu re baba wajo Oh, yeah, Joe, right?
owo yin da o se adegoke o se adegoke ni sisi ologe se yan ba iso oni pe ati foju fo foju so ati pe atun fi gogo ara so o ko ni se boda boda ta wa di boda o fo amo se yan ba iso ah o da bere ori abas abas o wa ko ni pe de bi abas o da no iso yo amo fala fala wa yi di mi sori sala sala mi o da no e tun duo Ujamalu ti mo tun fe gba o o da na e je gbo porogodo porogodo ajakuida be porogodo koko olulu godudu olulu godudu porogodo koko porogodo koko olulu godudu olulu sa sole ma gbe san ni bo ko sola eyan to mo fo la mi wa iji Kola joko storm awo na mara ba wale come ebute meta connection na mara wa awo samo fo la rin mi o abudu wa idi oko tade jaju na yo mi kubure o amo fo la ni ti je wa idi ada kubi na tesi popo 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 Baga sabo atunye Shola ma ole ma ba Fada ka ma gbese ni kokun Ma ole bobo fada ka mi Afiju oni fuji Eroba mi ki fada ka dada Eh aja ino wa Adakubita desi porogodo popo porogodo popo olulu godudu olulu godudu porogodo popo ma gbe na tuba isengala mu mi mirinda atuba isa mirinda mi osese atuba olopojo mi osomore isengala mu wa kuku sori re popo mo jaya baby eya no nejo akondo Ewo wa le sonu wona wo Je besan aye kan lo wa e je ka saye Mokuni ma da gojo gojo sogu si aka mi Eyan mu si ba wu ala mi o Omo keke mi ala mi mi pa Bo de le ba o ki e gbo mi dada ni ala ni ade mi mu si ba wo Bo pada si le sa si na Je fe san do je sa si na E gbo baba kan yo melo Ma o le sha me mi to je fadaka Fadaka to je wa si Afijo ni fuji me ba mi kan wa re awon ti mainland we seven yo shamor o kare fada kami aburo mo fo la ni mi o se o fada kami no aburo ti ta kon te abasi mi asaju ero ba mi ki fada ka dada awo mi ri ta mi o awo so gba so mi saji no adakubila Oh, my show, Raimi ma wo le afiju olori bobo raimi ongongong ko fuji
Raimi Aburo tala omi sibi chambe nilu London Aburo jita tomo suru chambe nilu London Ola ola mi ma ole Padi mi ola Aburo mo falari ni gogo wa Iya mi ma ole Alaja afusa Bodupe dupe Suleiman omo ta sumo Suleiman omo ta sumo mawole ajobi owe mi junior mi mojeji omo ajobi owe mi asisi mi bobo asisi ajobi owe ajobi owe ajobi owe ajobi owe ajobi owe asisi ajobi owe akunde alolilo odupe omo gebi yola biola abebi biola mi beautiful susi whatsapp baby biola ojo fun mi aya honla aya ti tola thanks me iya mi ma wole alaja fusa suiti afusa tu afusa tu ma wole o biola baby lo enjoy aya tola ola ami boy ke ba mi ki ami boy ke ba mi ki gbogbo aye kaye ye wa o e ma ba mi toju omo to fo online abudu wa idi aduro ti ni ni gba todo aduro ti ni ni gba to gudi e ka to vola mi wa idi ẹgbọn tèmi akọndémi àbàsí tó ń já ṣáájú ọmọ nfa ọlárin ọmọ nfa ọlárin ọlárin ọkọ ọmọ nfa ọlárin kárẹ ọmọ nfa ọlárin fọlámi wá ìdí ẹgbọmọ nfa ọlárin ọmọ nfa ọlárin ẹgbọmọ nfa ọlárin ọmọ fọlá ẹnìkan ò lè sọ wípé a má ṣe kí wa ẹyọ lè sọ wípé a má ṣe kí wa ẹnìkan ò lè sọ wípé a má ṣe kí wa ẹyọ lè sọ wípé a má ṣe kí wa ẹnìkan ò lè sọ wípé a má ṣe kí wa ẹyọ lè sọ wípé a má ṣe kí wa ẹnìkan ò lè sọ wípé a má ṣe kí wa ẹyọ lè sọ. Èyàn ò lè sọ wípé a máa ṣe tiwa. Ẹnìkan ò lè sọ wípé a máa ṣe tiwa. Èyàn ò lè sọ wípé a máa ṣe tiwa. Ẹnìkan ò lè sọ wípé a máa ṣe tiwa. Èyàn ò lè sọ wípé a máa ṣe tiwa. Ẹnìkan ò lè sọ wípé a máa ṣe tiwa. Àwa làwọn tó ṣàmù wọn wọ́n ṣàlọ́ lọ́wọ́. O ṣe jide jide, máwo lẹ jide ní Nando. Ọmọ ti dosunmu Lẹ́kọ̀ọ́ fẹ́ dùnà. Ṣé a máa nù lóyìnbó? Nando sì bí jide jide. Àbúrò ọmọ tó fọ́ lọ́rìn. Mo dúpẹ́ jide jide. Jide mi na dos, jẹjọ mi jide. Àwa làwọn tó ṣàmù wọn. Ọmọ ṣàlọ́ lọ́wọ́. Ìyọ́lá máa wọlé mọ́ra bá. A
Babala Shola Films and Records. Iyola mi ma wole. Chairman omo to Folarin. Omo Folami wa ire. Fola lo je vice chairman. Egbon temi akonde ologojo to je mafia. Jacob ma lo bo se lo. Você é meu nome, minha bora pala. Jacob, a nova chelo. Você é meu nome, minha bora pala. Gbogbo ana tori bagba yo o se dede si du akonde aloyi lo o ni sa fefe alaja fu sa tujo fun mi o ma lo bo se lo tele Alaja fu sa tujo fun mi Sweet ya fu sa tu ma wo na Alaja fu sa tu Alaja fu sa tu Na fu sa tu e ma wo le ya mi Bam Taju Ade Alashi Ade Dot Promotion Awalachi Risa Loma Ediri Huka Irisa Loma Awati Toye Dele Mi Akimi Atawa Juda Yokare Oh mama tojo me cha cha wa ka o Fere Dupe dupe Princess Adero uke Princess Adero uke Adero uke Focus baby yo kare Arogu baby yo she Adero uke baby Ala ju ege Adero kai da lawo Ro ke bebi O se ro ke bebi O se ro ke bebi O le ke Gbogbo in lo mo ti ya ologbojo Ro ke bebi E ba taju ade mi ala se ade to Ro ro ke bebi Ade ade no promotion Chawa, I did not promotion. I said, go wrong, baby. Chawa, I did not promotion. Hare wrong, baby. Wrong, baby. I said, go wrong, baby. I said, go wrong, baby. I said, go wrong, baby. I will not love baby. Me and lonely pop. Lola baby me, o she lami papu. Lola baby me, o she. Eta duro si meri amake. Awa amake a lola baby me, o mokupa. Amake a lola baby me, o. Awa ega logo jo lojoy. Ege la lu ba ri ka sha legbe titi won Omo ke a lo le baby mi o seun Aworo sa baby mi rosi rosi o se Rosa baby mi ton je rosi meri Rosa baby mi sweet o se Rosi ele ma lo me le yo ele ma lo mo ele yi ele ma lo mo ele yi wa sere wa to ma kiri ma lese kese ma jo
ele ma lo mo ele yo ele ma lo mo ele yi ele ma lo mo ele yi wa sere wa jo ala ni baby mi omo dada aworo sa rosi baby mi su joje awo tabi ni ni mi bidi ni omo sodi ki mi o se omo re o ka re mi ni ni mi a bi ni ni mi o se ara wa ni Iji keni keni mana bobo ye awo wani awo wani bobo ye awo wani awon ebe pk first first club so baby dey show iya logbejo lafusa afusa tumi o o se bo dupe mama mi afusa o Iya dada shani ya alaja afusa Oye dele akimu miarawani Awade yonju mi bobo Ade yonju mi bo dupe dupe Ade yonju mi arawani Oshe ade yonju mi arawani Awo bobo abas mi anima shaun Anima shaun tonde abas mi oshe omore Onoru kante mi akonde abas mi mafia Bẹ́ẹ̀ lọ́mọ gẹ Rosa ní mi mi ná o, Rosa bèbí bèbí o, àṣà iná wa. Ṣégele ṣe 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 búlá, ṣégele ṣe ṣe ṣe, ẹ máa gẹ̀rẹ́ sí, dúrúdúrú, ẹ máa wòrán ẹ̀. Ẹ ṣe tọ́jú ọlọ́dẹ báyọ̀ mi àdéhùnjú, ẹ tún máa bá mi tọ́jú, àbẹ̀sìtì mi àbíọ́dún, ogún bá wò. Tó ń jábẹ́ sí ti mi ara wa ni àwọn tó lóògbójò ṣálẹ̀ rí yẹn àlọ́ lóríire ló wá sọ pé wá. Ṣégele ṣe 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 búlà kàdákà ẹ máa wò rẹ́sì ẹ máa wòrán ẹ̀ túrúkúdú ẹ máa wòrán ẹ̀. Àwọn olè ní kẹ́mi bèbí fásínà akẹ́mọ ṣáàyà ọmọge akẹ́mọ bèbí mi kẹ́mi. Kẹ́mọ bèbí mi ọmọ fásínà o lèdi kẹ́mi kẹ́mi ọmọ fásínà o àṣẹ kẹ́mi kẹ́mi mọ̀ ọ́n jó ẹ wo kẹ́mi kẹ́mi ẹ máa wo bó ṣe ń jó ọmọ ke kẹ́mi kẹ́mi suwiti o ṣe o ṣe o ṣe o ṣe o ṣe o ṣe kẹ́mi o ṣe o ṣe. Fúra rẹ̀ lórí ìsálùjò. Akẹ́mọ bèbí fásínà ọmọ dára níwájú ó dára lẹ́yìn kókó nínú ẹgbẹ́ olóògbójò ẹ bá ń tọ́jú màmá mi ajá fún sátù suwiti fún sátù ajá fún sátù ẹ ò ní rí hù pé sọ̀rọ̀ bí ó ṣe bí a má. Gbogbo wa ò ní kú mọ́ ẹ lọ́wọ́, a ò ní jábọ̀ lẹ́yìn alájà fúsá. Olóògbójò alájà fúsá. Alájà fúsá. Tọ̀lá ní káwọ̀ àyàbá bá ògbèrè ayé láyé òwúrọ̀. Ìyá olóògbójò la fúsá tó wà. Àrẹ alájà fúsá. Alájà fúsá. Ìyá lájẹ̀ mi yàn fún sátú. Ìyá lájẹ̀ mi yàn fún sátú. Ìyá lájẹ̀ mi yàn fún sátú. Gbogbo àwọn òjò bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ á fún sá. Ìyá dada ṣáníyá mi. Suwiti yà fún sátú mi. Ẹ bá ń tọ́jú táwájú dáadáa. Aláṣẹ Adedot Promotion. Ẹ ṣe tọ́jú Abidi ní ìtìá ni. Ẹ tún máa tọ́jú ìrísà ló máa ara wa. Ẹ tọ́jú àkàmọ́ bèbí mi. Ẹ ṣe tọ́jú Rosemary. Rosa bèbí fáyín gan ni. Ẹlẹ́lọ́mọ Rosi bèbí bèbí. Rosa bèbí ọlọ́pọ̀ ẹwà o. Ẹlẹ́màlọ́mọ̀ ẹlẹ́yọ́. Ẹlẹ́màlọ́mọ̀ ẹlẹ́yọ́. Ẹlẹ́màlọ́mọ̀ ẹlẹ́yọ́.
ṣeré wà jó. Ẹsẹ̀kẹsẹ̀ máa lo. Alájà tẹ́ rí ẹ, ó láìkí egun. Ọ̀bọ̀ tẹ́ rí ẹ, ṣe mọ̀ bó bẹ́ rán gẹ̀gẹ̀. Èmi ọmọ rápálá, àdìmọ̀ láìkí obìnrin. Torí fòbìnrin ló bíbí. Kò ní rágbá fún ẹni tí ó láìkí obìnrin. Ó wá mi wá, kò lọ. Ó bá dé ọmọ rọra ẹ̀wọ̀ náà. Àjùlọ dá mi lára ẹ̀mọ ní kílò ń wò. Bọ́gẹ̀dẹ̀ fi ré kọjá lọ. Dá mi níṣẹ́ ló rà á lẹ̀. Ó ti bọ̀ gẹ̀dẹ̀ para. Ọmọ rápálá. Ó ti bọ̀ gẹ̀dẹ̀ para. Owó yòó. Lárí ìtẹ́ ìwò nà. Ohun àìjẹ́ kọ́ là ń lọ. Ẹ̀sùn ìgbòdò bọ̀. Ẹ má jẹ́ ìbọn lágbùgbù. Sọ sáàdì ọ̀yọ́. Kọ̀mọ lè su ẹtì. Olóògùn àríyá. Ó lọ jà ayọ́. Wà á rulẹ̀ mi dànù òníṣẹ́ gbangba. Kiri ti gbà. Kí òníṣẹ́ gbangba. Kiri ti gbà. Ó wá mi wá o. Ọmọ rọra yẹ̀wò náà. Kó máa lọ bẹ́ẹ̀. Kó máa lọ bẹ́ẹ̀. Ó yẹ jẹ́ ẹjọ́ kọrin. 1, 2, 3, 4. Ẹ orí pọ́mọdé ìnígẹ̀ tó lè kú. Ó lè kó lè kó ìbọ́bọ́. Ó kẹ́ lòkè. Tawa 1, 2, 3, 4. Ṣé orí pọ́mọdé ìnígẹ̀ tó sanra. Ó sanra. Ó sanra rọ̀bọ̀rọ̀bọ̀. Ìyálọ́mù ní kọrin. Òkè gbogbo ẹ méjèèjì kó máa jó. Ló kẹ́ lòkè. Òkè gbogbo ẹ méjèèjì kó máa sọ̀rọ̀. Pàṣínà. Ó já kókè gbogbo ẹ méjèèjì kó máa dánsíá. Má mi para tó bá ti dágbò àpáyé. Ó bá mi gbókè gbogbo jó. Ó wá mi wá. Ó ṣòkòtò. Ó bá ti jó ọmọ rọra yẹ̀wò náà. Ó dáná. Ọmọ yọ̀dí ẹ sẹ́yìn ara fẹ́ sán. Yọ̀dí ẹ. Òjò fẹ́ lọ. A ní o yọ̀dí ẹ sẹ́yìn ara fẹ́ sán. Yọ̀dí ẹ. Òjò fẹ́ lọ. Yọ̀dí ẹ sẹ́yìn ara fẹ́ sán. Yọ̀dí ẹ. Òjò fẹ́ lọ. Elúbọ. Ọyọ yọ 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 yọ. Ọyọ yọ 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 yọ. Ọyọ yọ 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 yọ. Ọyọ yọ yọ. Má má ṣe yẹ dákun sáré o. Bó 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 bó. Elúbọ ọyọ yọ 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 yọ. Ọyọ yọ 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 yọ. Ọmọ mi yọdí ẹ sẹ́yìn. Ọyọ yọ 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 yọ. Ọmọ mi yọdí ẹ sẹ́yìn. Ọyọ yọ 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 yọ. Ọyọ yọ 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 yọ. Ọyọ yọ yọ yọ. Rose. Ọyọ yọ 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 yọ. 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 Ká mà ṣe yẹ dákun sáré. Bó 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 bó. Ọlá ẹ̀kún. Bó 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 bó. Ọlá ẹ̀kún. Bó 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 bó. Àǹtí ṣe nítorí wa lẹ́ṣẹ̀ ṣàyà gángá. Ṣé nítorí wa lẹ́ṣẹ̀ ṣàyà gángá. Lẹ́ṣẹ̀ lọ ṣàyà gángá. Nítorí pẹ̀lú wa lẹ́ṣẹ̀ lọ lẹ́ṣẹ̀ lọ. Ẹ wáyà. Kóńkóló kóńkóló ẹ wáyà. Torí ọ̀la ẹ wáyà. Ṣé ń ra àyà. Ṣé ń ra àyà gángá. Táwa ṣé ń ra àyà. Àǹtí mo àpíṣẹ́ẹ̀tì. Mo àpíṣẹ́ẹ̀tì. Ìyá mi a ṣe irú èyí wa. Ẹ wá ní kò sí nǹkan kan. Ẹsẹ̀ lọ ṣàyà gángá. Nítorí pẹ̀lú wa ẹsẹ̀ lọ lẹ́sẹ̀ lọ. Ẹ wá yà. Àǹtí ẹ̀jẹ̀ máa bá yín lọ. Ẹ̀jẹ̀ máa bá yín lọ lé. Ẹ̀jẹ̀ máa bá yín lọ. Ẹ̀jẹ̀ máa bá yín lọ. Ó dàbí ẹni pé ẹ ti jáde sọ̀rọ̀. Ẹ ti jáde sọ̀rọ̀ mi. Ó dàbí ẹni pé ẹ ti jáde sọ̀rọ̀. Ẹ ti jáde sọ̀rọ̀ mi. Ó dàbí ẹni pé ẹ ti jáde sọ̀rọ̀. Ẹ ti jáde sọ̀rọ̀ mi. Àǹtí ṣe nítorí wa lẹ́ṣẹ̀ ṣàyà gángá. Ṣe nítorí wa lẹ́ṣẹ̀ ṣàyà gángá. Nítorí pẹ̀lú wa lẹ́ṣẹ̀ lọ ṣàyà gángá. Nítorí pẹ̀lú wa lẹ́ṣẹ̀ lọ ṣàyà. Ẹ wáyà. Kóńkóló kóńkóló. Ẹ wáyà. Ẹ wáyà. Kóńkóló. Yíu kẹ́ mo kí egún kalẹ̀ mi. Àwọn tí máa lè ṣíà. Èèyàn agbára tó jẹ́ láti fùfì ó ṣe.
bobo yi ku se mi e ba mi ka gbara o a konde alelo ku ka le yi un ka e ya gbara to je lati fu ma le se connection agbara mi un ko ẹyin ti bílẹ̀ máa wọlé máa wọlé ní ìhúká ọkọ̀ tàbí kẹ́yàdé èyàn agbára tó ń jẹ́ láti hùn èyàn kí gọ́fà ní ọmọ pàdé mọ́lá àwọn òṣàgbọ́ndé olóòpọ̀jọ tó ń jẹ́ máfíà káfílà tún máa wọlé o ìbílẹ̀ kàfí látún mi sùtì kàfí látún ayáwó ẹsẹ̀ wọ̀ ìbílẹ̀ kàfí lá. A bá sí agbọ́dé ikú bàbá ẹ̀yẹ o máa wọlé yìí ká. Ẹkùn wọn kọ tàbí kẹ adé yíò ká o ṣe àbíwá pẹlẹ bí orí àdẹ́tù èèyàn lè bí náà fi ṣàtù ọmọ ọmọ mi náà fi sá èrò báńkì yìí kú sẹ́ dáadáa. Malaysia connection èyàn agbára tó jẹ́ láti fún ATM gbogbo kọ́sítè àwọn tèbú tè mẹ́ta connection àwọn òde ju ọṣẹ́ ìyẹn ayé wa bèbè jí ó ṣe yíyún ká. Ó náwó takọ́dé olóòpọ̀jọ tó ń jẹ́ máfíà. Yíká bọ̀mọ̀ kékeré bá lọ́lọ́. Wọ́n lè ṣàgbọ́gbẹ̀rẹ̀ ga sí wọn. Bí ó ti yẹ ní ìyẹn ìjọba. Ìwọ kan máa ṣe pẹ̀lẹ́ ní ọ̀rọ̀ ọ̀mára ayé. Àwọn ní ìmọ̀ àbùkù ní ọ̀mára ayé. Wọ́n lè jù bẹ́ẹ̀ lọ́rọ̀. Yíká ẹtì ẹ̀ gbogbo kọ́sẹ̀ tó bá pé wọ́n ní ìwọ ní ìwọ ní ìwọ náà kọ́ ò ọlọ́run ọba bàbá ní wọ́n pé wọ́n ní ìwọ ní. Yíká bó ká kókó jù bẹ́ẹ̀ lọ àgùnlá. Yíká òní ìbàtà kókó jù bẹ́ẹ̀ lọ àgùntẹ́tẹ́. Ẹni náà mú wọn lára òun. Ṣé pé ní lọ́ọ̀bù ọ̀la lọ́ọ̀bù èèwọ̀? Alátìkò níléeṣẹ́ oríwájú rẹ̀ ni ọbọ̀lúwọ̀ ni o. Ọlá yín nìkan ni ó ṣe é ṣe ó ṣe ó ṣe. Àṣà méje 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 òkà ẹ̀kọ́ ni ló ń fọ̀rọ̀. Ẹkùn wọn kọ tàbí kí á lè rìn yíhun ká ó ṣe ó ṣe. Ọkọ̀ tàbí kẹ́ fọ́sẹ̀ ní bèbí mi àbí kẹ́ adé. Ọlá yìí ká rìn máa bẹ́ẹ̀ bẹ́lẹ́. Ọ̀gá ti bọ̀bọ̀ kan Boris ó ṣe yìí ká. Báńdọ́jọ́ ọmọ tàgòrò bọ́gùn bọ́ọ̀lù. Ọmọ tàgòrò bọ́gùn bọ́ọ̀lù. Ọmọ tàgòrò bọ́gùn bọ́ọ̀lù. Ọmọ tàgòrò bọ́gùn bọ́ọ̀lù. Àwòjídé Nádòsì. Ẹ bá dájú bọ̀bọ̀ kan Mádòsì mi jíde o. Àwọn tí ìṣẹ̀lẹ̀ jẹ́ Pítà mi ara wa ni. Ó jẹ́ bá dájú bọ̀bọ̀ ọ̀rọ̀ sáàkì mi rọ̀ sí kó. Sáà lúkọ́ connection lébùté mẹ́ta.
so fi every feed titi lo pa pa mu abi ke ma wo le mo ba o abi ke mi ma gbe se ni kokon aya to la mi ka mi abi ke o se o se o ma sa ba mi o la to yin mi ka o la mi ka mi o ma sa ba ri Malaysia connection omo ta sabari eyin agbara ti de lati bu omo ta sabari asabaru o je yuka yuka won boya jari sokolo ni share wa so leke o soro kilo kaka abike abe o no wo yin ku se Aya sabari Abike aya sabari Aya ta sabari ni u ka mi Abike aya sabari Aya sabari Abike aya sabari Ajo akoro mi bogun bolu Aya sabari Aya sabari Aya sabari Aya sabari Abike aya sabari Ko kada la je saide Sancho so je saide Beni ka fi lanjo Aya we se fo mi aja ka fi latu Awon alase so kiki bi le Sancho mu ma wo le o Aji saide ma wo le o Sancho ma wo le o I decided my world out. In your child, I'll change it for Kaila. I will tell you, I'm going to hold on for you. Take back. Side you want to go, question. Jesus no no to so me you he love me we say don't mo pade Jesus no no to so me you o na ji abas yo je ma sire o o be se re to pa e o o ma ko lo Se fili a mi no a fi ju fonijo Fonijo me ki fili a mi no Fili omo baba gbejo mi o tin je sumo ila o Eyan wa pa tin je sakiru Fili bili mi Sanso tin je saidi o je ki o Eyan ti ta koko ko en si popo saidi o I was in your love, love is a record. Oh, show, show. Your love, me and my wallet. Oh, to I was in the Nados. Jenner, you. Oh, like it. Mados. Oh, my dear, yes, no, no, comes off of me. Oh, like you have us, you get my share. Oh, best, I don't play. Oh, my God. Oh, my brother, Ilalele, ole jaskelo, ole jaskelo, ole jaskelo, ole jaskelo.
ori ni mo si wa ni le saidi ni o bobo santoru shagunabi santo oyinbo to tare kodu ososo eyan ti yo ala lase ala fun tare kodu ola ola bobo saidi ososo Lẹ́ni gbogbo ayé tí mo bá jẹ, bàbá ní ara mi ní ìgbàlù tí mo bá jẹ, bàbá ní ara mi ní. Santo ti jẹ sáìdì, bàbá ní ara mi ní. Santo ti jẹ sáìdì, bàbá ní ara mi ní. Santo ti jẹ sáìdì, bàbá ní ara mi ní. Bàbá ní ara mi ní. Bàbá ní ara mi ní. Èrò bá mi kí sáìdì o, bàbá ní ara mi ní. Èrò bá mi kí sáìdì ni, bàbá ní ara mi ní. A máa ti wá tipẹ́ tipẹ́ o, bàbá ní ara mi ní. Látà ẹ àná ló mọ̀lẹ́, bàbá ní ara mi ní. Sófinà ẹ àná ló mọ̀kẹ́, bàbá ní ara mi ní. Bàbá ní ara mi ní. Bàbá ní ara mi ní. Àwọ̀ bọ́tà-bọ́tà akínú mi, bàbá ní ara mi ní. Bọ́tà-bọ́tà akínú mi, bàbá ní ara mi ní. Bọ́tà-bọ́tà akínú mi, bọ́tà-bọ́tà akínú mi. Bókí ẹ kí ẹ ṣàìdí santo. Santo bókí ẹ kí ẹ mo dúpẹ́ dúpẹ́. Ẹ̀gbọ́n ti sí láyà àbá o ṣe mo dúpẹ́. Àwo tí mo bọ́gbọ́n Fẹ́mi, Fẹ́mi Jébrọ́. Bókí sáìdì santo mi. Èèyàn ti yọ ọlá aláṣẹ ọlá fíntà rẹ́kọ̀dù àwọ̀ ọmọ Kẹ́hìndé. Àwọ̀ tọmọ Kẹ́hìndé mi àwọ̀ ọ̀táyé. Àwọ̀ tàkọ́ndé olóògbójò tó ń jẹ máa ń fi á. Àwọ̀ sikereje bíjà ara wa máa ń pọ́n ní. Bọ́bọ́ sikereje jagunla mi. Mo kí ẹ kí ẹ sikereje mi. O ṣeun sáìdì o. O ma ṣeun sáìdì o. Ọpẹ́ ni Fẹ́lẹ́dùn máa rè tó tún jẹ́ kárí ìra wa. A máa ṣe wà tipẹ́ tipẹ́ o látà ẹ alálù mọ́lẹ̀ o. Èrò bá mi kọ́ mọ́ sáìdì yẹn. Àlàyé mi láti kékeré. Láti kékeré o ló ti náwó. Láti kékeré o ló ti ń fowó ṣayé. Bọ́bọ́ sáìdì òṣèṣe. Èèyàn tàkọ́ndé olóògbòjò máa ń fi á. Bọ́bọ́ sáìdì ló ń jòyì. Sáìdì àwọ̀ tàkọ́ndé àbáàs gángan. Èrò bá mi kí sáìdì ni ó ṣeun. Ọmọ ní sáìdì bọ̀bọ̀. Ó ní ìyàwó mi ní gbà òjò. Ìyàwó mi ní gbà ẹ̀. Ìyàwó mi ní gbà tó wọ́ mẹ́. Sáré wà lọ́wọ́ ìyàwó mi tó sá. Tó sá nígbà tí kò sí owó. Ó lóun ò sí ní sùúrù lére. Àyàfọ́ lọ́hùn ṣògbó. Bálẹ̀ mi ní gbà òjò. Bálẹ̀ mi ní gbà ẹ̀rù. Bálẹ̀ mi ní gbà tó wọ́ ń bẹ. Sáré wà lọ́wọ́ bálẹ̀ mi tó sá. Tó sá tó sá nígbà tí kò sí owó. Ó lóun ò sí ní sùúrù lére. Àyàfọ́ lọ́hùn ṣògbó. Ó ní mọ́júmọ́jú mẹ́gbẹ́ tó mọ́ lójú. Ọmọ sọ̀rọ̀ sọ̀rọ̀ mẹ́gbẹ́ tó sọ̀rọ̀ sí. Ẹrú tó bá mọ nù rò ló mọ gbẹ́dú. Ọkùnrin tó bá mọ gẹ̀gbẹ̀ ni a mọ̀ wọnú. Èwo lè wo, èwo lè wo, èwo lè wo, èwo lè wo. Òkèdè ń gbé, òkèdè ń gbé, òkèdè ń gbé. O kéde ń gbé. Ó yà bàrà, ó yà bàrà. Ẹ̀yin bọ̀bọ̀. Àtẹ̀yìn bèbí. Ó yá ẹ̀dá níyà o. Lápò àpọ̀dé.
si ologe se yan na ba so eni pe ati foju so ati benu so atun fi gbogbo ara o kon se boda boda awa di boda ofo baba se yan na ba so bili formation oni ari ru eri a fi deru bo loro ni lo si spot ko si un to ba je ninu ki o ba nje ja lo ke mi ma mu yo lo Ori si de ogolu sei oya oya se ba wa elo kusi o bo ba lejo oga jala ru pede pidi pede pidi ilu eyi po po ilu eyi po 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 ilu eyi tu tu ilu eyi o sa ko sa koma lebe mo dupe edun jobi edun jobi mi kayin do Ba n choju ta yo lonu Ta yo lonu e leji na O ku na wo mi ojo si Nigba ta pa de mi du bayi Ta ye lonu Ba toju si amanu Iyi ola Ala si ola n fi sa record Awo ti ta kon de olopojo Sonje mafia ko ma robe Pata pata ti ba no ni popa Boku en to pata pa ko ma fi binu ko ba mi so be se ni kon de olori A ki bo ni le dule E yo ra me ru ni to se bi onba Ama to ba da fanu show la ofiko Eku che le bolo gidi ise po oro ma da bija Ani sure e fi che po to lo fe jero baba e che lo wa Igba bere che di e na fi joko ni le ori Opo kukuru loruko ti won pe fa Akuri giri giri loruko te suadara Obi kukuru to be lona oja Loruko awon iya mi Alagbaro ki pa gede kini yo se je Eni ba duro de reluwe se mo porun lo lo Eni si won fi yawele O so pe won a gaja gbo ba leti Bese lo be ni pupo Olorun e o. A kon ma se ru oba ti ti aye ni. Seyin o me fo le se pe uro le gboki. Oju ta fi kun yan ohun kon la fi gbo be. Eni tori alakode t'Olorun ma gbe bo. Iro ko ti e gbodo boju digi nla. Tori be ja ba wo bu. Otutu kan gbudo mu akonde olori Ama ni soju aladiye ohun la sa se gbe Awon tabi won ma bo sowo ku Eni tabi ni ru ewure nbibu bo ba fese ale se bi lori asan ni Ope arifin ni lododo Ka ja ko wole ku Olorun fe lo peran Jo wa di gba ti mo ba fi huye won fa won to loye wi pa wa lori Amoro di e to fo lopo He wa ra de to lu wa de fu wa koni si lori wa Eni ara ye ba de nfe ki laru kan lara Mo ke de se baby na ko ise Olorun ni Ba ko de ba de bi oju Ojuwo orin gbenzo Ey jadu jadu ni manja Tori pe olomi oni igba ko Omo eleni oni sule Akode mo ti fe de sidanu mo gbe tuntun de mo se be mo ruwe o ise opolo ni Akode ninu olori oga lo je
ilu Ibadan la gbe si bi e lomo Ibadan ma ja ta se ka waju na ru o ma je bi je kara un ma fi kara un fo ni mu Ibadan no si bi ni lomo akonde lori fona bo ta ba pariwo pariwo lori asan ba fara ba le ja e je ka fara ko ja chocha ma lo soro a kan de si le pa ja fara a jin ko fuji ni layi o chojo mecha amo si ta kan de abasi o tun wa pe leje malu tori pe were were la fi se kini ohun ko si wa la fun wa loju opo amo sha ba jere badan wo iro lo pa ko lo n fe wonu ojo lo bo ni jade elubo a je wi pe o fe lo te ni elubo asasi aja lo lo ma meku iro lo pa ojo to miri pa foju kan kan osu ojo na ni afun laso e wa ri pe bi le banjo mo kuli bojo ba ro ori jojo jule ma gbo lenu titi wa amo baba un se resa oye kele gbe ko me gbe iki mu jina sori ju sari pe para mo na o so pe ohun ti koro wo si amo di jo ta ba jo pade ni bi joja a o so fun o daju pe olukoso to ba pa gi to po pe bo ma se yaju si igi o se eni to mo jo la fe la go ti ti wa kedi kedi ma se ja la go rara mi o ti ri fuji to jaju bi ti ti a gbogbo gbaladi ti orin ma n ri mi eyin o pe kesun raki ẹ mọ̀ pé mi àkàndé gan lọ bá orin àmọ́ ẹni bá kalẹ̀ nù aró ojú ọba pèwé kòkó bọ́lẹ̀ ìyá kẹjẹ ó ya ẹni kò ẹjẹ àgbígbé àjànà kúkọ ẹjẹ ríru ọ̀rọ̀ kan gbé mi lọ́kàn o ọ̀rọ̀ kan gbé mi lọ́kàn ọ̀rọ̀ kan gbé mi lọ́kàn ọ̀rọ̀ kan gbé mi lọ́kàn ó ń bì mí nínú sódà kájá kó dúró kẹkún kó dúró ọrọ yìí ó ní ilé wọ àbáàsì ìgbà ọkọ ìgbà dá wọn ń bọ kéèdì jẹ o òkè ni yòbó orí wọn bí òkúta ńlá bá ti ń bọ ẹ bá mi sọ fún gbà pé kó yẹ rí ẹyẹ aṣáfẹ́ fọ́ lókè o àdìyẹ lòun fẹ́ bá fo a jẹ́ wípé ó bẹ̀ṣẹ̀ lẹ́yà ẹ̀jẹ̀ kẹyẹ kó pẹyẹ elubọ panápaná kò para wọlé èèyàn bá wá ṣòkòtò lọ sí ṣòkòtò tó bá fi máa padà lè wà láàyè a bá ṣòkòtò nídi wa torí pé onílé ni kò ní gbà fún agbára òjòkó lòun onílé wọ kó máa jowó ìfáwọn ọjà mi àjẹ ẹni bá wù kó lọdún bù mí àjẹ àmọ́ríkẹ́ àríyọ òun ní tọmọ tuntun lọ́jọ́kọjọ́ tó bá kọ́ fojú káyé omi tuntun ti rú o ẹja tuntun wà nù ẹ àwùjíkẹ́ farabalẹ̀ tọ́lágbà tí ó farabalẹ̀ àfarabẹ́gbà àti pé ọmọ ọ̀dàgbàlà ò ṣe é bínú sí mo ti sọ pé lásìkò ti jèmi àkàndé ẹgbàsì gbogbo nǹkan pátápátá ló máa ṣẹtù ọmọ naija ká lọmọ kan balẹ̀ gbogbo olórin ká lọmọ kan balẹ̀ ìṣọwọ́ sílẹ̀tì ká lọmọ kan balẹ̀ ẹ̀rí ni ewé láti mú omi kọrin lọ́jọ́sí alágbogbo aṣọwó alágbogbo aṣọmọ alágbogbo aṣálábíà kájọlá. Ìlú ẹ̀yí tó ìlú ẹ̀yí ìrìndà
tun wa nibe sohun lo be yi binu to yi osnari iyan ori ti da tun gun o ti da gun gun o be ori ti da tun se o ti da gun se e ba woju wa be gan buyan omo to le musi ta fa ni bo ba se sakara ele owo to bu to to ta ti to omo rora birinda o se mo ni gba sari mi ko ma lo be una sari mi afijo ni fuji o se omo re baba sari mi e ba mi ko omo re awo gba tun ba yin sami ri da mi o se se o tun ba yin saka la mu ko so mo bi ero ba mi ki ka la mu dada be ni e jire mi kan de no ba n saju ta ye lo lu mi e jire o awo ti te lu bo awo ti te lu bo elu bo wa yi Inga karam Banta ju good body ni Good body Awo ti je lu bo wa idi Ayo elepo ma wo na Elepo ma wo na e mo ra ba yo ayo Omo tan ma roof Oyibo elepo e yo se bi o se o Ayo oyibo elepo oyibo elepo Ayo omo nawo egbon e oyibo elepo Ayo aburo nawo egbon e oyibo elepo Ayo elepo onda lo fowo si Ayo elepo onda lo fowo si Nibo lo fowo si osari Ayo elepo onda lo fowo si Ayo elepo onda lo fowo si
Otumba Ologojo Iberu Iberu Keji Sexy Ali Isaki Arabi Unika Ozule Otumba Akondayo Taye Bela Akondayo Sinophobia Ologojo Any look of tell it, I look at see. Any look, you can tell it, would be my day. Papa, see my head. I guess I'll be in my head. Papa, I can't do it. No, I see that, Papa. So I tell you why he may live up. Ever got you a gun? Thank you.
gẹ́gẹ́ bí mo ṣẹ́ṣẹ́ sọ lẹ́kọ́. Mo ní ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ Manu. Music and Baptist Association of Nigeria. Ẹgbẹ́ alálùbá àríkà ẹgbẹ́ ńlá. Rúrẹ̀ ni máa wọ́n lọ máa gbọ́. Bàtọ́jú ọmọ tó kẹ́hìndé o. Ìyẹn kẹ́hìndé mi Manu. Bẹ́ndélé ẹ̀bá mi kí. Ìyẹn òṣùpá mi ṣáàdé. Olúfimọ àkọ́kọ́. Ọmọ tí ìbàdàn nílé orí ọ̀lẹ́ o. Àbúrò takọ́n tẹ́ olóògbòjò tó ń jẹ́ máfíà. Ṣáàdé ni ìhòòhò bá kọrin. Ebi mo bẹ jẹ ti ka kọrin. Ọ̀gá máa láṣájú. Mo tún láwọn tó dá lẹ́yìn mi. Àní mo bẹ jẹ ti ka kọrin. Ebi ọ̀gá máa láṣájú. Kì í tún wá ṣe pé mi nìkan ni. Èmi nìkan kọ̀ọ̀kan mo dá wá. Mo tún lérò lẹ́yìn rẹpẹtẹ. Akọrin gidi lala bí mi bá súnmọ́ tó ń jájí bọ́lá. Ẹja jẹ́ náà lọ́mọ yẹn. Alábí ọmọ tí kúmù rátù mi àdíjá orí tó gẹ̀. Wá sí ọmọ rẹ lálábí. Alábí adé tó ń jẹ́ wá sí mi. Àbúrò takọ̀dé adé àbá sí ni. Wá sí mi alábí. Ọmọ ìyá kan náà ṣáníwá o. Akọrin gidi ló ṣùpá. Òṣùpá mi ṣáàdé. Ṣáàdé tọ́pí. Olúfimọ àkọ́kọ́. Akọrin bí ẹni jẹ ẹ̀kọ́. Ṣáàdé òṣùpá o. Gbogbo wa láti kọrin ní Èdòrádò. Ọba kọrin. Àwọn òǹkọ̀ kì í ṣàọba kọrin. Iṣẹ́ tẹ̀yàn bá ṣe fọ́nà mọ́tò níbẹ̀ o. Tó kọ́ náà níbẹ̀ o. Tó ń tọ́mọ̀ níbẹ̀ o. Tó ń gbọ́dọ̀ bí dára o níbẹ̀ o. Àjẹpọ̀ ti kọ́ ní Èdòrádò nù. Èdòrádò ṣàlàwà wá ihò àkọ́dọ̀. Èdòrádò, Èdòrádò, Èdòrádò. Àkọ́dé ń kọ́ kí sá lórí ẹ̀yà ṣe bá fún. Àmọ́ sì kọ́ ní Èdòrádò ẹ̀yà ṣe bá fún. Èdòrádò, Èdòrádò, Èdòrádò. Níbẹ̀ lóore wá wà. Oṣèpọ̀ dúpẹ́ búrẹ́dì. Béèyàn bá sì fojú kan búrẹ́dì. Bó bá fojú pa búrẹ́dì rẹ̀. O ti fojú pa òṣùpá mi ṣáìdì rẹ̀ o. Búrẹ́dì ò ṣe. Béèyàn fojú kan ṣáàlálá. Bó bá ṣe bí ẹni pé òun ò rí rárá. O ti fojú pa òṣùpá mi ṣáìdì rẹ̀. Béèyàn rẹ̀ bẹ̀dí. Bó bá ṣe bí ẹni pé òun ò rí. O ti fojú pa òṣùpá mi ṣáìdì rẹ̀ o. Bẹ́ẹ̀dẹ́lẹ̀ kò ló fi mọ òun náà. Ó ti kọ́ rí Èdòrádò. Èdòrádò, Èdòrádò, Èdòrádò. Níbẹ̀ lóore wá wà. Béèyàn bá fojú kan máa ti hù lójú agbo. Ìdìdó máa ti hù mí. Ó ti fojú pa wá sí wa làbí mi rẹ́. Wá sí wọ́n mọ̀ rẹ́ làbí ohun.
ogun ti ko ni be do rado akonde o akonde nfa ki san loyo aya se babu omo ti ko ni de do rado aya se babu e do rado Eyan ba foju kan kori ni isolade isolade mi kori ni bo ba se bi enu bo mori o ti foju pa mi rin dare o o ton ba olo pojo alabi ade mi ka lamu isa ka lamu alabi ade mi bi rin da iwa gan Edorado lo un lo ala bibi Edorado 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 Ibe o ma gbe Ibe ni wa Alo do ri o lo ri oko O ri ja O ri ona ko ye tunde aye tam Baba se ni ona mo se gba mo lu shawi orisi kan paramanti kan ma ni Beyan foju kun ri ola bo ba se ri eni po wu ori o ti foju pa kan de avasi re ori ola mi ti ja orisi o ti se ma bi ja de dorado Iwa gan jafori ye jafori ye jafori ye ma ja ba ni gan orisi jafori ye ma ja ba ni gan awele yi ọmọ aye ni wọn gbogbo ojuti wọn a tẹ wọn wọlẹ a o se baba lọjọ a o se baba lọjọ a lawo to sa mo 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 sa lọ lọrun O kare Adamson Adamson le mu te meja Ati jo wa ti pe ti pe Afira ma tai ala lo mole Awo ti ji de bi mados O she sai ni such of me Such of to je sai ji Eyan te mi akonde olopojo to je ma fe awa la o to shamo Saidi gbogbo kike to loguro o ba jo te kaye eyin o nilu leyin e dakun e ma bi para o nilu leyin e dakun e ma bi para aye ma mi ki Saidi dada ko ma me Abudu Saidi mi o seun an sam Saidi mi ọ̀nà wọn bá tó ń bẹ̀rẹ̀ ìyẹ́ o kò ní jẹ́ ọkọ́júkú fáìbà ìsáàìdì gbogbo aláwọ̀ sórí ìrè kalẹ̀ lọ́la ti tanú bí mahamadu yorùbá káwọn sáìdì mi ìyá ológojo máa wọlé alájà abusa Ìyá ológbòjò máa ń wọlé wọn. Alájà Abusa. Ìyá ológbòjò máa ń wọlé wọn. Alájà Abusa. Mo ń ṣayé fún Saidi mi. Àwọn ọ̀tọ̀mọ tó fọ́n láàrin mi. Fọ́nà wá ìdí mi. Ẹ̀gbọ́n wa ni. Ẹ̀gbọ́n wa máa ní tipẹ́tipẹ́. Ẹ bá ń tọ́jú ojú owó tó ń jòlú wá ṣìnà. Àwòjú owó mi wá sí omi. Ọmọ fọlá mi wà ìdí. Ìyá alájẹ máa wọlé o. Alájà Abusa tó mi ìyá alájẹ.
Mother Jemmy, I found the old logo, Jojo, Jamafia. He had the old logo, Jojo, Nichesho. A bunch of you came in, oh, more fashionable. A judge, you tell what you damn you, and the Dutch proportion. A bunch of you, Rosa, baby, Rosemary. Saidi Sancho, oh, show Saidi Sancho. And you're talking about currency. Oh, she's Saidi, oh, show. Bancha, you are going to currency. Oh, my bakare. What I need to go, my new, oh, baby, what you know. I'm a little bit
Ojafusa Ajafusa tu Yala jolo gbojo Banjo ju suiti suiti tawa juda Tawa ka baby Lani tawa juda ijo Amange tawa juda jo fun mi Sweet tawa juda jo fun mi Amo ti ya laje afu sajo Ma juwa mo ke kukola Abu kisha ya keba miki Kukola baby o jo fumi Buki baby jo Sweet buki jo fumi Kukola oshe Eyan ta de goke Ade goke vice chairman Fun gbogbo egbe me Egbe manu le bute meja O ma je buki buki Ye buki baby jo fun mi ma je ni kon dajo Ta buki baby jo fun mi ma je ni kon dajo Majo Rosi baby, Rosi baby, Rosi baby. Majo Rosi baby, Oshé Rosi baby, Oshé Rosi. Rosi mori sisi kon, Hele mani mori sisi kon, Hele mani. Eh, on tala da se yodi, mole mole o, on tule kon, on tabo kon. Rosa mori sisi kon, Hele mani. Mori sisi fon ele mani omo na fa ma fe ele mani gboro omo ti e nwo yi owo lo fi tun ra se Rosi mori sisi kon ele mani o mori sisi kon ele mani omo na fa igbo ele mani oyibo bo atalenu ele mani oyibo bo atalenu atalenu salala ti ba lowo ma fe ele mani choro mo ti e wo yi owo lo fi tun ra se awo mo tun me fa yi o ju bi wore o ju ni wore Shaye alaye Kemi kemi omo fashino Ledu kemi kemi omo fashino Omo dara ore wa lo ba dejo Ledu kemi kemi omo dejo Akemo baby mi o jeun Beautiful Susie Ledu kemi Awo tadero kemi sweet omo re Princess adero kemi sweet oje I don't put baby, I'm on the edge. I was see Kemi, Kemi, I'm on fashion. Fashion, I came on baby, long ago. Kemi, baby, did you want to come on? I came on baby, no more. Let it Kemi, Kemi, sweetie. And you're just a girl, come on, come on. Rocus, baby, me, I'm on funny. And don't you, my mommy. Iyalaje Abusatu mama olugbojo Abusatu ye ye Mama dugo Mama dugo Mama dugo Mama sayi
ìyá ọlọ́gbọ́jọ́ lẹ́jọ́ bí owó tó ń jẹ́ àṣìṣe mi. Aziz ọmọ tó jọ jáde yìí ó. Aziz ọmọ tó jọ ọmọ mi dada. Ó ṣe bọ̀bọ̀ àṣìṣe mi. Ọmọ àjọ bí ewé. Yorùbá mi kí àṣìṣe dada. Ọmọ àjọ bí ewé. Àjọ bí ewé àṣìṣe mi ó ṣeun. Orí ìgbádùn láàyò. Orí ní ìgbádùn láàyò. Ayé kan ló wà. Ẹ jẹ́ ká ṣàyẹ. Ọmọ àdúgbò. Ọmọ àdúgbò. Ọmọ àdúgbò. Wọ́n bá ti rí mi. Wọn ò kí ń fún. Wọ́n bá ti rí mi. Wọn ò kí ń fà. Àwa lọ gbó ṣàmù. Wọ́n mọ̀ ṣàlọ́ lọ́wọ́. Gbogbo kíkẹ́ tó lógun ro. Kò máa jọ tẹ́ẹ̀kẹ́ yẹn. Ẹ̀yin onílù lẹ́yìn mi. Ẹ má fi para. Onílù lẹ́yìn mi. Ẹ má kọ̀. Ẹ má fi para. Àwa láwo tó ṣàmù. Wọ́n mọ̀ ṣàlọ́ lọ́rùn lọ. Àwa láwo tó ṣàmù. Wọ́n mọ̀ ṣàlọ́ lọ́rùn lọ. Bìrì bìrì. Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bìrì bìrì. Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọmọ ẹlẹ tó bá ti fine, òun ni yóò gbà bẹ. Èyí tí ó bá ti fine. A máa wo mi rọ̀ ní àwòjì ìdíjọ́jọ́ kú. A máa wo mi rọ̀ ní. A ní ṣe mi náà dání. A máa wo mi rọ̀ ní. Àbí mi ò fà ń tò. A máa wo mi rọ̀ ní. A tún ní àbí mo kù tání. A máa wo mi rọ̀ ní. Àjọ bí ewé ní tó bá ṣe bí èmi ni. Tí mi ò lórí obìnrin. Ó fáì ní ó fáì. Àkímọ̀ mi àdóye. Àwọn ti ṣàláwù sí kò. Àyà kàkà ọmọ ẹ̀rẹ̀ tó bá ti lélẹ̀. Èmi lè ṣàyè bẹ́ẹ̀. Ọmọ rákálá èmi lè ṣàyè bẹ́ẹ̀. Ó ṣe mọ́kùnrin mi ti jẹ́ isi yáká. Bodélé kí ẹ̀gbọ́n mi. Alani Adé. Alani Musibahu. Ọmọ kékeré. Ọmọ kékeré mi Alani o. Musibahu. Ọmọ kékeré mi Musibahu. Èyàn ti tàlàdé fàlì ìlú lólùwọlé. Àlàdé fàlì ìlú lólùwọlé. Èyàn ti tàlàdé fàlì ìlú lólùwọlé. Àlàdé fàlì ìlú lólùwọlé. Bẹ́ẹ̀ ni máa wò lẹ̀ o lólùwọlé. Bẹ́dí ogun palẹ̀ mọ̀ kó mọ̀ ẹ́. Ẹ̀bẹ́dí ni máa wọ rẹ̀. Ogun palẹ̀ mọ̀ kó mọ̀ ẹ́. Ìmúlẹ̀ tó ṣùpá ṣàyí ìdìdì. Ó máa kó ọmọ jáde lọ́jọ́ Tuesday. Ọba rìnrìn ṣùpá ṣàyí ìdìdì. Òun náà ní àṣẹrẹ fún. Èmi gángan. Àmọ́jú mi débẹ̀. Ó ṣíwájú lọ́jọ́ yẹn tó bá lọ́jọ́ Tuesday. Tuesday tó ń bọ̀ lọ́rùn yìí. Àlọ́mọ náà àdàgbà o. Mọ́ṣá mi, ọmọ náà ní ọ̀hún.
ọmọ náà kò ní kú fọ́tayọ. Promotion. Chaju yami tonde busa tu. Iya be olopojo alaja busa tu. A busa mi e ma se wa, e ma se wa. E ma se wa ka ma ki won. Omo musulumi won gbo do yoti. Ada ni loro omo pa so nbo wa ke. Ada ni loro omo Oh, my, yeah, yeah, Joe, bye. Eh? Oh, yeah.